Olúfúnadé ọmọ Kẹláwẹ̀, Ìfúnadé yélèrè, Ìfúnadé ọmọ akẹyẹ tí ń dájà lórí igi wòmù. Wọ́n bọ ọjọ́ gbin lọ bòòṣà, mo gbọ́ kìnjìn nílé. Balùfúnadé, mo gbọ́ kìnjìn lóde, mo lọ rèé wòran. Mo dóde, n ò bóníjó, èmi ò bónílù. Àfín rí mi, àfín fọwọ́ òjé nà mí, arọ ọwọ́ gbogbo, ó igbá mi lẹ́nu. Mo yí bìrí, mo pẹ̀yìndà, mo relé wa, mo délé, mo bálejò mẹ́jọ. Mo ní wọ́n ó jẹ, wọ́n láwọn ò jẹ. Mo ní wọ́n ó mu, wọ́n láwọn ò mu. Kí wọ́n tó lọ, mo wélépo dọ́jà, wọn ò répo bẹ́. Mo wá lákàrà dọ́jà, wọn ò rákàrà yẹn. Èyí tí mo bá lọ́jà bí àdí lórí, gbogbo ilé yẹn dandandan. Kẹ́ni tó ṣòwò àdí, ta ni yóò ṣòwò àdí? Ta ni yóò ṣojú rédèrèdè èrò àdínkún ẹrú Ìlàwẹ̀? Onífẹ̀ ní jẹ́ báwọn, àárẹ̀ òrélù, ọmọ Àjàtẹ́sùn, ọmọ Balùfúnadé, ará ayé ni re, akẹyẹ tí ń dájà lórí igi wòmù. Wọ́n bọ ọjọ́ gbin lọ bòòṣà, bí n bá ń lọ lọ́nà bẹ̀hùn, gbogbo ẹ̀ ló yé mi pérépéré. Ẹ̀bùn nìyá olóòṣà ìbọ̀lọ́ jẹ́, ará àgbọ̀n níṣẹ́gi, ọmọ aládé sẹ́sẹ́ fún, ààrẹ tó ti lé òṣèlú wa, ọmọ Àjàtẹ́sùn. Kíní kan balẹ̀, ó dún kẹ́rẹ́kẹ́, kíní kan balẹ̀, ó dún kẹ́rẹ̀kẹ́, kíní kan balẹ̀, ó dún worowo, ó rí bí agogo, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Ńlá yadínà láàrè, òjé ló balẹ̀, ló dún kẹ́rẹ́kẹ́, àjà ló balẹ̀, ló dún kẹ́rẹ̀kẹ́, ọ̀pá òṣòro balẹ̀, ó mì worowo, ó rí bí agogo. Mo níyọ̀ nílé mo jàtẹ́, mo lépo nílé mo jẹ láń funfun, àárẹ̀ òrélù, ọmọ Àjàtẹ́sùn. Ń pẹ́ bùn nìyá olóòṣà ìbọ̀lọ́ jẹ́, ará àgbọ̀n nìṣe, ọmọ aládé sẹ́sẹ́ fún. Ọmọ mẹ́ta nìyá wọn bí, ení gbindé, ení wíndé, ìbàlẹ́yìn rẹ̀, ará àárẹ̀ òrélù, moró ń gbégbìn, àbọ̀ọ̀ṣà, ọmọ kíkún adé ẹrú Ìlàwẹ̀. Ó ń pé òòṣà kan tí ń bẹ nípẹ̀kun òpópólé, àárẹ̀ òrélù, sẹ́sẹ́ fún rẹ̀ ń ró, sẹ́sẹ́ fún rẹ̀ ń wọ́lẹ̀ gẹ́rẹ́gẹ́. Ẹ̀yin lọmọ òkúta mẹ́ta ọ̀nà àdínkún, ìkan kọ́ mi lẹ́sẹ̀ láàlọ́, ìkan kọ́ mi lẹ́sẹ̀ láàbọ̀, ìkan nígbà tí ń mọ̀nà. Kí ni mo wá dé òde àdínkún? Mo ní mo wórí adé lọ, orí ọba Ọ̀yọ́ ṣẹ̀ṣẹ̀gi. Wọ́n ń pé ládé, wọ́n sọ pé Aláàfin ò ládé. Adé aládìkún la padà lò f'Aláàfin Òrùlú ọmọ Kẹláwẹ̀. Àwọn ọlọ́mọ mo níyọ̀ mo jàtẹ́, mo lépo ńlé mo jẹ láń funfun. Bàbá mi mo rìn wò rí balùwẹ̀ láàjìn, bó ò rí gbọ́ orí, níbẹ̀ ò gbọdọ̀ mọ Olúfọ́n. Èèyàn tó mú bàbá yín lájẹ́ ò ní rán nínú, ẹni tó mú bàbá yín ló só kúkúrú kó tó sọ. Egun àràrá lẹ́ẹ̀ fi tẹ̀pọ̀ òru ni Olúfúnadé fi tẹ̀pọ̀ òṣòro. Olúfúnadé ará Ìlàwẹ̀ nílé Adéláwẹ̀, mo tẹ òkúta oró dégbé ní bàbá mẹ́tọ́mí sùúrù Láwẹ̀. Ọ̀pọ̀lọ́ àdínkún ti rí pé wọn ò jẹ́ òun ló ṣe túyaka sínú bú. Kọ̀ǹkọ̀ àdínkún para rẹ̀ sébi. Ẹ má jẹ́ ká padé Láwẹ̀ lábìṣe. Ṣé ẹ rántí pẹ́rù bàbá yín ní tọ́sẹ̀ ìwọ̀fà bàbá wọn atakẹ̀kẹ̀? Àdínkún ni mí, mo lé mi ò ní jẹgún. So rántí pé bí bàbá yín bá pagún, wọ́n á fi gún tọrọ fálágbe, wọ́n ó fi odò Ọ̀yọ́ tọrọ fún olórí Láwẹ̀. Adéláwẹ̀ ni wọ́n, ọmọ oṣù kan tí ń lé kéńké lẹ́nu odi. Wọ́n ń pé wọ́n ní ká má gbéyàwó mọ́, ṣe lọ́mọ Olúfọ́n fi ní ṣẹbọ. Gbọ̀ngbọ́n kú, mo lé mi ò dé fọ́n mọ́. Gbọ̀ngbọ̀n òkú, mo lé mi ò dé fọ́n mọ́. Gbọ̀ngbọ́n kú gbọ̀ngbọ̀n òkú, wọ́n ló jẹnà ká jẹ míì sí. Ọmọ aládé orí oyin, èèyàn. Ọmọ aládé orí omi, èèyàn ni mo fi jagun láàrin. Ọmọ àlékún ni mí, tí mo níyọ̀ tí mo jàtẹ́. Bàbá yín lépo nílé ó jẹ láń funfun. Mo kówó rẹ ní, mo sì sùn léèkan. Mo rìn wò rí balùwẹ̀ láàjìn. Àdínkún ará Ìlàwẹ̀, ẹni tó pe yín bàbá yín lájẹ́ òkùnkùn parọ́. Èyí tó pe yín bàbá yín ló só, wọ́n rí kí wọ́n tó sọ ẹ̀jẹ̀ yẹn. Ní bàbá yín fíìmù kọ̀ dájí, igba orí ẹni ní bàbá yín fíìmù omi. Egun abuké olè fi tẹ̀pọ̀ òṣòro nílé Olúfúnadé ọmọ Kẹláwẹ̀.